This week on Celestial Ovation, we speak with an influential member in the Celestial Fold, Special Venerable Most Senior Evangelist Taiwo Oyadare, popularly known as Talonile. Talonile. Ilé nìkan kàdà bẹ́ẹ̀ ni bí òun. Olúwa ló nílẹ̀, àwa ẹ̀dá kan nílẹ̀ òun. Àkàlọ́lì wa. Olúwa ló nílẹ̀, ayé àjẹrù rẹ̀. Àwa ẹ̀dá kan nílẹ̀ òun. Àkàlọ́lì wa. Olúwa ló nílẹ̀. Speaking on his early Christian life, Special Venerable Most Senior Evangelist Oyadare, a foremost estate developer who was a chorister in the Baptist Church, narrated what made him to join Celestial Church of Christ. My father is a member of Baptist Church, while my mother too was a member of Baptist Church. I am one of the choristers in Baptist Church for long. Then after my education in Ibadan Polytechnic in 1986, I came to Lagos. It was Lagos that, when I was in Lagos, that I married. Then my firstborn, Oluwaseun, this Oluwaseun is the company name we now name as Oluwaseun Twins Project Limited, was born and being given birth in Baptist Church. But later, he was sick. I now took him to one of the Celestial. They now put her on this stone when it was sunny. This lady, this girl, was unable to toilet for good 3 weeks and continued eating. When we go to Celestial, how I knew Celestial, I was an Okada rider in Alagbado. But there's one Celestial, a Mimimo Parish, along AIT Road. That time, AIT or Repower has not come at all. It's inside the bush. But all the people that want to go to the Celestial, they used to call me, I took them there. The shepherd liked me because I normally take care of his visitors. It was then I told the shepherd that my daughter is sick. He said I should bring my daughter. And I was not a Celestial. I was a Baptist that time. I took her to the church. The shepherd now put her on this Akpata, that is Holy Michael. She vomited and shed. Every tension came down. I was an Okada rider. The shepherd now told me that this Okada will burn today. But for the Okada not to burn, they will give me candle that they used to light on Tuesday. It was given and tied into my motorcycle. As I was going out, I carry Seun and her mother on the bike. My brake pedal now hit stone. Wow! It breaks. But I managed to the bus stop in Masalasi bus stop, Alagbado. When my wife and the daughter left to Okwoba, where I was living before, I now went to a welder to weld the brake for me. When the welder was working, the whole machine just caught fire. Bam! Jesus Christ, what are we going to be using to be feeding my family now? This shepherd said that my motorcycle will burn today. But as I said that, one woman was washing clothes very close to the mechanic, to the welder.
he just brought the soap water that he using in washing my clothes to quench the fire. The fire was unable to touch the candle. I now believe that God of Celestia is real. Talonile, who stated that he witnessed more mighty hands of God in power in the church after joining the fold, narrated how he became a real estate developer and the challenges they faced during the period. You see, Celestia, many things attract me in being a Celestia that I will be for life. You will not be in Celestia with good faith. You are serving your God. No weapon fashioned against you can be prospered. Your children, your wife, they will not just seek or put you into problem once you follow the will of God. We are all sinners. I'm not saying I'm not a sinner, but I'm real no longer. The glory of God is manifesting in us. Ọlọ́run ìsọfọ Ọlọ́run ẹ̀mí mímọ́ ò jẹ́ kí ìrònú mi já sẹ́kún rí. It may remain a minute, but my run àbáyọ. By revealing some parishes he has attended, he revealed to Celestial Ovation an occasion that almost made him to quit the church and the number of parishes established through him after donating lands to them. Àkọ́kọ́ jọ́sìn mi níjọ olùṣọ́ tí mo sọ wípé ó ní òkádà mi máa jóná. Wọ́n ń pè ní ẹ̀mí mímọ́ parish. Nígbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sínú ìjọ kan à ń pè jẹ́ yẹn ní Salem parish. Nígbà tí mo tiẹ̀ débẹ̀, mo fẹ́ bọ́ sùtánà sílẹ̀ pé mi ò ṣèjẹ́ nínú mọ́ nítorí àwọn ìrírí tí mo rí ńbẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run kọ sí mi wípé má bọ́ aṣọ yẹn. Mo tẹ̀síwájú ìjọ Àjíǹde Ayọ̀ Central tó wà ní Káṣò ní Alágbàdo. Ibẹ̀ ni mo wà ní ìsìn gẹ́gẹ́ bí parochial chairman of the congregation. So àwọn ìjọ míì tún wá wà tí wọ́n fi mí ṣe bàbá àjọ, ibi tí wọ́n fi mí ṣe bàbá akọrin. Then pẹ̀lú agbára Ọlọ́run olú ìjọ mímọ́ nítorí pé ọba tó ń tì mí lẹ́yìn mi nídìí iṣẹ́ kátàkárà ọ̀rọ̀ ilẹ̀ tí mò ń ṣe, ẹ̀mí mímọ́ dúró ó sì ràn mí lọ́wọ́. Mo lè fọwọ́ sọ̀yà ìjọ 21 tá a ti gba ọwọ́ mi gbé kalẹ̀. Mi ò ṣe olùṣọ́ àgùntàn o, mi ò ṣe bàbá àjọ wọn ẹni ó bá wù ní o, mi ò fún wọn lórúkọ tó wù mí o, ṣùgbọ́n ilẹ̀ yìí wọ wòlíì ìjọ mímọ́ ni kò fi gbé kalẹ̀, o gbọ́dọ̀ ta, tí wọ́n sì ń kí hallelujah $100 nítorí pé nígbà tí ìṣòro wa dé, mo ní Olúwa rántí pé nínú ilẹ̀ yìí mo ń yọ tá à ń fi forí balẹ̀ fún ẹ, mo ti bọ́ ní ìṣòro náà. He finally revealed how and where the name Talonile emanated from. Ṣé rí orúkọ Talonile? Ọlọ́run ló gbé jáde. Torí mi ò dórí tẹlifíṣàn rí, mi ò dórí rédíò rí. Ṣùgbọ́n mo kàn sùn níjọ́ kan, ọ̀gá mi kan wà, à ń pè ní Olúọdẹ́kù, Ben Olú and Company, ó ti kú lẹ́sìn. Ọwọ́ rẹ̀ ni mo ti máa ń ralẹ̀ fún àwọn tó bá fẹ́ bá kọ́lé. Ìgbà tó wá di pé mo bá sójà kan, kọ́nẹ́lì kan ṣiṣẹ́, ẹ̀ńtà ní kó supply rin, he went away with the money. The colonel now brought a lot of threat that he must get his money. The general I work for, General Unuane, is late now. He's now the one who cautioned the colonel that he should take it easy. From there, I had a lot of problems. I now decide to leave Nigeria, that I will run to Gambia. There's one woman who sold cement, I give cement to, Mankweni Yasala. She now said that before you will go, let us go and pray in the church. We now went to the church. The head of the church now said, don't leave Alagbado. You want to jump 7 fires, but now you have jumped 5. Remain only 2. Wait for your victory. Don't travel to anywhere.
ó ní kí n ṣe sùúrù. Ọdẹkùn yẹn ló wá ní kí n jẹ́ kájọ máa lọ sí oko ilẹ̀ pé bí tẹ́ bá ti jẹ gbèsè ló ti máa san ni mò ń tẹ̀ lọ sí site. Ṣùgbọ́n a bá wà ní site níjọ́ kan ní Sango, àwọn ọmọ onílẹ̀ wá dé, wọ́n kó àwọn tọ́gìdì, wọ́n dẹ̀ bẹ orí èèyàn ní ojú mi, Sọfí ọlọ́mọ náà, wọ́n dẹ̀ bẹ orí ẹ̀ bọ́lẹ̀, ẹni táwọn wò ní ìsìtá dẹ̀ bẹ orí ẹ̀ bọ́lẹ̀. Ìgbàyà yẹn ló ń pé can I do this kind of business where they are killing people? When I go home in the night, I not slept. Ibẹ̀ ni Ọlọ́run ẹ̀mí mímọ́ ti kọ sí mi, mo rí pé mo jókòó, mo wọ agbádá, mo dé fìlà. Somebody sat by my right side, a wear coat, complete suit. The other man by my side, òun wọ bùbá àti ṣòkòtò. Ta lẹ́yìn onílọ́yà lòun, ta lẹ́yìn onísọ̀fíọ́ lòun. Kí la fẹ́ máa ṣe ń bì? Wọ́n la fẹ́ máa nu omijé kúrò lójú gbogbo ẹni tí ọmọ aráyé bá ní lára lórí ọ̀rọ̀ lẹ̀. Báwo la ṣe máa wá ṣe? Àwọn oníbàá ṣe máa ṣe lórí afẹ́fẹ́ náà ni. Orúkọ ni wo ni kíní yóò máa jẹ́? Mo kàn rí màlẹ́kà Ọlọ́run tó ń bọ̀. Ó ní Táyé, o morúkọ tó fẹ́ sọ. Ṣé bó ní Bíbélì, lọ gbé Bíbélì rẹ̀. Ìbéèrè tó béèrè lọ́wọ́ ara rẹ̀, ìdáhùn rẹ̀ ń bẹ ní Psalm 24. Mo sì tàgìdì. Nígbà mo jí, n bá lọ gbé Psalm 24, n bá rí pé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Lèbọ̀ wá ní béèrè tí màá béèrè lọ́wọ́ ara mi, mo fẹ́ béèrè pé ta ló nílẹ̀. After surmounting his challenges, he stated that all he ever wished to always do is to buy new sultanas for new Celestial members. Ṣùgbọ́n tó máa wù mí jù lẹ́yìn ti Salem Parish yẹn, tó máa wù mí jù ní pé gbogbo ẹni tí mo bá sátìrí kan sá máa wọ sultana. Tí wọ́n náà dẹ̀ fẹ́ lọ church máa ra sultana fún ẹ. Because nǹkan tí mò ń jẹ, oyin tí mò ń lá, mo fẹ́ káwọn náà wà lá. Ká mọ̀ bó ṣe rí. Kò sí ẹlòmíràn lẹ́yìn Ọlọ́run. Tẹ́ bá rí Ọlọ́run, Ọlọ́run lẹ́tùn rí, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni. Kò sí ẹlòmíràn. Ìjọ mímọ́, ìjọ ńlá ni. Speaking on the impact of God of Celestia in his business, he said where he has never been, the nickname Talonile has got there. Ó ti pọ̀ jù, ṣùgbọ́n kò tí tó, because àwa ọmọ ènìyàn Oliver Twist ni wa, we always like ask for more. Celestia kó ipa tó pọ̀. Níbi tí èmi gan ò dé rí, tí mi ò fẹsẹ̀ rìn dé rí, orúkọ yẹn ti kọjá bẹ̀. Láti ọdún tí Ọlọ́run ti wá gbé ètò Talonile kalẹ̀, àìtí rí ẹ nìkan kó gbé ètò yẹn lọ sí ilé ẹjọ́, pò ń pè wá lẹ́jọ́. Nítorí pé Ọlọ́run ń lo ẹ̀mí mímọ́ rẹ̀ tó ń darí. Ọlọ́run ò sì jẹ́ kí wọ́n pààyàn sí wa lọ́rùn rí. Kí wọ́n lọ sórí sáìtì kan, wọ́n pààyàn, wọ́n ṣàyàn ládàkú ṣẹlẹ̀ rí. Oore ọ̀fẹ́ ńlá. He also highlighted 3 things that a Celestial member must do to enjoy the grace of God in the church. Kọ́kọ́ nínú nǹkan òun ni wípé kéèyàn máa san ìdá mẹ́wàá rẹ̀ déédéé. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn máa ṣe ọpẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ni má jẹ Sunday medicine. Ẹ̀sìn Olúwa Ọlọ́run bàbá wa lọ́kàn, Ọlọ́run fògo ọ̀run ayé. Kí gbogbo ayé lè wá. Tí èèyàn bá sin Ọlọ́run rẹ̀, ọ̀tọ̀ ní kí olùṣọ́ sọ fún ẹ pé ó ń dọ́gba ṣẹ́ fún ẹ. Ọ̀tọ̀ ní kí wòlíì fẹ́ ẹ jáde kó lọ jíṣẹ́ fún ẹ. Ṣùgbọ́n kí wọ́n náà forí balẹ̀ lásìkò tó yẹ kó o fi ẹnu ara rẹ kó fi béèrè. Ta ló lù fún ni bí kò ṣe Jésù olùgbàlà wa? Ẹ má bẹ̀rù àwọn olùfidàn, ẹ̀yin ọmọ ẹ̀mí ẹ mọ̀kàn gírí. The entire family of Adebanjo Igbabo and Adebanjo Igbile announced the glorious exit of our sister, mother and grandmother, late Mrs. Adeton Elizabeth Adebanjo ni Adebanjo, who slept in the Lord on May 31st, 2019. Burial arrangements are as follows. Service of song holds on Wednesday at our residence
44 Olaleye Street, Old Oko-Oba Road, Agege, Lagos at 5 p.m. Wake service holds at Ubu Quarters, Agodu, opposite Agada Central Mosque, Odogbolu at 5 p.m. Burial service holds at Cathedral Church of St. Paul, Iyopa, Odogbolu, Ogun State at 11 a.m. She will be interred at her residence and reception follows immediately at Odogbolu Town Hall. RSVP, call Adeola Mayungbe on 080 3333-0520. Tayo Alatishe on 080-3472-7865. May our gentle soul rest in perfect peace. Specific on the challenges he has faced, Special Venerable Monsignor Evangelist Taiwo listed them from being in detention of the EFCC and sales of his property over debt. Bíbélì sọ fún wa pé a kò ní ní ìṣòro. Ó ní ṣùgbọ́n ní ìgbà gbogbo ká máa tújú ká torí pé òun Ọlọ́run ti ṣẹ́gun ayé. N tí ojú rí kò ṣe máa fẹnu sọ. Ṣùgbọ́n bí ogun náà ṣe pọ̀ tó Ọlọ́run ò jẹ́ kó borí. That is God. Ìyà tó jẹ́ àdàbà mi kò tó délẹ̀ wá ayé ó mọ̀ o. Ẹ̀wà tó wà lára dàbà láyé ń pariwo káàkiri káyé. Lọ́jọ́ ká má jẹ lówùrọ̀, ká má jẹ tọ̀sán, ká tún má jẹ lálẹ́ mọ́ o. Àtòríṣe máma jẹ jìyà yìí gbé o. Ẹlẹ́dàá mi máma jẹ mòṣì láyé mi o bàbá. Ṣùgbọ́n rírò ní tènìyàn ṣíṣe ní tọlọ́run. Ohun gbogbo tó wà lọ́kàn mi ní rere Ọlọ́run gbàkóso. Bàbá o, alákòóso ọ̀run gbàkóso ayé mi. Orin àtòríṣe yìí ni mo mọ́ rántí tí ìṣòro bá dé. Ayé ò ní báyàn mọ̀ gbà tí ìṣòro dé. Gbèsè ti tẹ̀lẹ̀ rí tí mo torí ẹ̀ talé tí mo kọ́. Ogun ti ṣẹlẹ̀ rí tí mo ta mọ́tò tí mo gùn tí mi ò ní kankan mọ́. Ogun ti ṣẹlẹ̀ rí tí mo wọnà ọgbà àtìmọ́lé EFCC. Ogun ti ṣẹlẹ̀ rí tọ́lọ́pàá ti tì mí mọ́lé. Ṣùgbọ́n kò sí gbogbo ìgbà tó ṣẹlẹ̀ tí mo pe Ọlọ́run Celestial tí ò yọ mí. Ṣé ti ìdílé bàbá ní ká sọ ni àbí ti ìdílé ìyá? Ṣé ti alájọṣiṣẹ́pọ̀ ní ká sọ ni àbí tàdúgbò àbínibí ńkọ́? Ṣùgbọ́n Ọlọ́run nìkan ó ní ọba tó ń bá ní ṣẹ́gun, tó ń ṣe ṣẹ́gun, tó sì máa ṣẹ́gun lọ títí láéláé. Ojú ti rí ṣùgbọ́n ògo ni forúkọ rẹ̀ lókè ọ̀run. On the philanthropic gesture he has been making towards the Muslim and Christian folds, he said, so far the name of the living God is being called. He will continue to do so. Àwọn tí mo rí ni wípé ibikíbi tí a bá ti sọ fún mi wípé Ọlọ́run ni. Táwọn Mùsùlùmí bá pè mí pé wọ́n fẹ́ ṣe nǹkan kan, ní tí mo bá lágbára mo máa ń fún wọn. Bí mo ṣe ń fún ìjọ nílẹ̀ wípé kí wọ́n fi kọ́ ṣọ́ọ̀ṣì kì í ṣe Celestial nìkan, mo lè tọ́ka kérúbù tí mo fún. Mo lè tọ́ka iye ibi tí wọ́n ti ń kírun tó jẹ́ pé látọwọ́ Ọlọ́run ọwọ́ mi ni Ọlọ́run ti pé ẹgbàá ilé yẹn fi ṣe mọ́sálásí. Ọlọ́run ni. Nítorí pé gbogbo ibi tí wọ́n ti ń pe orúkọ Ọlọ́run náà la máa bá ń bẹ̀. Kò sí ibi tí èmi kì í náwó sí pé kí ṣe Olúwa kó máa tẹ̀síwájú. As a famous estate developer and a businessman, he advised the upcoming ones to live within their means, and the government needs to provide good jobs for graduates. Ṣé rí tó bá wò jẹ́ ní Nàìjíríà yìí, àwọn ọmọ wa ń sáré owó ju ọjọ́ orí wọn lọ. Ní pé wọ́n máa ń kọ́ estate, kan bẹ̀rẹ̀ estate, èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ Olúwaṣeun estate. Làwọn èèyàn kọ́pì lórí tẹlifíṣàn MITV lórí pé gbogbo wọn di kíníkà estate. Ṣé tẹ́ bá wo ọ̀rọ̀ iṣẹ́ yìí, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ló ṣe tí ò lè débẹ̀ mọ́. Ẹlòmíì ò lọ gbowó ní báǹkì pọ́n fẹ́ fi bẹ̀rẹ̀ estate. Báǹkì ó yá lówó.
I move 50% of the money and divert into another thing. Gain tó máa rí lórí owó tí wọ́n fẹ́ ṣe kò ká mọ́tò tí wọ́n ń gùn but wọ́n yọ with force. Wọ́n ní òwe tí wọ́n máa ń pa ni pé when we get to the river we cross it. Bí wọ́n bá débi tí wọ́n ti fẹ́ cross river ìtàn wọn kì í ká mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní lónìí ti báṣẹ́ rẹ̀ jẹ́. Then ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣiṣẹ́ yìí kò wú ẹlòmíì ṣe economy ìlú ló sún ẹlòmíì débẹ̀. Ẹ̀rọ ẹlòmíì náà accounting ló read ó ti bọ́ sí the estate. Ó sáré experience bí wọ́n ti ń ṣe òun náà ti bọ́ sí. Tẹ́ bá wo gbogbo àwọn jàǹdùkú tó máa ń lọ jáǹdì iṣẹ́ ilẹ̀ tí wọ́n máa ṣáyàn ládàá tí wọ́n máa yìnbọn ètí ìjọba wa ṣe ló pọ̀ jù bẹ́ẹ̀. Tẹ́ bá wo gbogbo àwọn ọmọ yẹn graduate ni wọ́n ètò ń ṣe university graduate polytechnic HND OND kúnnú wọn. But nígbà tí wọ́n bá rí bí lọ tí ò ṣiṣẹ́ and they want to live. Tọ́rọ̀ wọn kan bá wá lọ tó bá dé tí a bá pín lówó ńlá kan tó sọ fún rẹ̀ pé bàbá aláyé kan ló ń bá lọ sáìtì ìsìn fún ẹgbẹ́ òun náà tẹ̀lé òun lọ nìyẹn pé ibẹ̀ làwọn ti máa rówó. Wọ́n tó bá yẹ pọ̀ mọ́ jáde oríṣẹ́ ó kọjá síbi iṣẹ́ rẹ̀. Àwọn olówó alágbára ìlú yìí ní kẹ́ ẹ bá wa bẹ̀ tí wọ́n máa mú owó wa wọ́n máa lọ fi dá company sílẹ̀ lókè òkun àwọn ẹlòmíì ló ń kó èrè wa. Kọ́nà Elédùmarè kó jẹ́ kí Nàìjíríà kó tù wá lára ká má rogun ká má rí wàhálà. Business ní ìsìn ẹ̀rẹ́ lómi máa bẹ̀rẹ̀ òwò ọ̀pọ̀lọpọ̀ ní o mọ̀ ń pa rẹ̀. Tíjọba wa bá fẹ́ award contract jáde wọ́n fẹ́ ṣe road wọ́n lè lọ gbé fún lọ́yà, wọ́n fẹ́ kọ́lé wọ́n lè lọ gbé fún tailor, wọ́n fẹ́ rán uniform fáwọn organisation kan wọ́n lè lọ gbé fún carpenter. Àbúrò ìyàwó mi ni ẹ gbé fún ìyẹn náà ẹ̀sẹ̀ máa wẹ́n tí ó ṣe káàkiri 1,000 lé àmọ́ 100,000 naira. Ọlọ́run Elédùmarè kó wá tún ìlú ìṣe. He also revealed his role models and mentors to Celestial Ovation. Ọlọ́run ló fi ẹsẹ̀ mi múlẹ̀. Ọlọ́run ni. Torí pé tèmi bá sọ pé mo fẹ́ ṣe báyìí tàbí nìkan máa ní kí n ṣe báyìí Ọlọ́run mi lè sọ fún mi pé báyìí ni kò ṣe ṣe. Ọlọ́run ló fi ẹsẹ̀ mi múlẹ̀. Ṣùgbọ́n kọ́mọ́nì bàbá tiẹ̀ Bíbélì ní tẹríba fún bàbá àti ìyá rẹ̀ kì í ṣe tó bíyàn nìkan. Nínú ìjọ mímọ́ mo ṣe ìbà fún bàbá wa Kẹ́hìndé Ògúndélé olùṣọ́ àgùntàn Àjíǹde Ayọ̀ Central Parish ní Alágbàdo. Wọ́n fi ìlànà ìjọ mímọ́ hàn mí tó pọ̀. Wọ́n jẹ́ ká mọ ohun tó tọ́ àti tí ò tọ́ nínú ìjọ mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn míì wà lọ́dọ̀ wọn tó sọ pé Celestial ìwò ò ṣe mọ́. Ṣùgbọ́n nígbà tí a darapọ̀ mọ́ wọn ọdún mẹ́rin ni wọ́n fi yan parochial chairman ẹlẹ́ẹ̀kẹta ni mo ń ṣe lọ pé ìwọ náà ni kò tún continue ṣùgbọ́n a ti dúpẹ́ pé ìjọ náà ó ń gbèrò ìjọ Àjíǹde Ayọ̀ ti dé parish 14 báyìí bí wọ́n ṣe ń lọ forí balẹ̀ táwọn èèyàn ń lọ tó ìjọ náà ò dahoro ògo ni fún Jésù lókè. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mobíiná Ọ̀ṣọ́fà. Nígbà tí mo ń polówó ìmẹ̀kọ lórí tẹlifíṣàn bàbá Mobíiná ní kí wọ́n lọ pè mí wá nígbà tí mo dé ìmẹ̀kọ. Bàbá ṣe prayer fún mi inú wọn sì dùn. Ìjọ mímọ́ náà kò ní dàrú lọ́wọ́ wọn. Special Venerable Monsignor Evangelist Taiwo, who lamented that Celestial is losing its female members to marriage from another denomination, urged the youth not to be in a hurry to look for quick success, as God will do it at the appointed time. Ṣé rí ìmọ̀ràn tí mo ní fún àwọn ọ̀dọ́ nínú ìjọ pàtàkì jùlọ ní ìgbéyàwó? Ọmọ Celestial ń sọnù síta. Ká tó rí ọmọ Celestial obìnrin tó fi ọmọ Celestial ó ń pẹ́. Àwọn ọmọ wa ti lọ sí àwọn orí ìjọ mi káàkiri. Débi wípé ọmọ tó wà lórí ìjọ tó ń kọrin tó ń ṣe dáadáa a kàn rí pé déédéé lọ́kàn change to another religion ní ò tún ṣe mọ́. Kódà àwọn ọmọ wa fẹ́ mú. Mo rọ̀ àwọn ọmọ wa ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà. Bóyá ètò ìgbéyàwó yẹn ló ń bà wọ́n lẹ́rù
torí ẹrù tó wà nú ẹrù ńlá ni àwọn òdẹ ní ṣe kọ́ mọ́ fẹ́ ṣe ìfẹ́ ara wọn ronú sí dáadáa pàtàkì jùlọ àwọn ọmọ kéékèèké tó wà nínú ìjọ mímọ́ sìn wọn ò fẹ́ farabalẹ̀ all they want is to become a millionaire. èèyàn ò ní torí igi ọlà dérí ọlà orí igi òṣì lèèyàn máa ń gbà lórí igi ọlà o. ẹni tó bá kánjú ju ọlọ́run lọ yóò dèrò ẹ̀wọ̀n yóò dèrò ẹ̀yìn á tún wá ti kábàámọ̀ bọ̀nù. tó bá sin ọlọ́run rẹ déédéé tó ń sàn dámẹ́wàá rẹ tó ń ṣọpẹ́ tó ń sìn n tó rò pé pẹ́yẹn máa dé ó máa tẹ̀ ẹ́ lọ́wọ́. àwọn ọmọ wa nísìn wọ́n bìlífù ní yahoo kó yẹn dé wà mú àwọn náà fẹ́ gbé mọ́tò wá church wọn kú èmi ni máa ra kándù ìkórè tó ń bọ̀ èmi ni máa jẹ chairman ìkórè ilé ìkọlọ ọlọ́run wa ń béèrè. mo rọ àwọn ọ̀dọ́ wa pàtàkì jùlọ àwọn obìnrin ìyàwó ilé ẹ̀kọ́ tí ẹ bá ń ṣe nínú ilé làwọn ọmọ náà máa wò ní ọmọ máa ṣe. ẹlòmíì ò ní jí kó jí ọmọ rẹ̀ láàárọ̀ pé ẹ jẹ́ ká gbàdúrà. tẹ́ bá rí ẹlòmíì wọ leader ó wọ evangelist kò lè ka ìjẹ́wọ́ ìgbàgbọ́. tẹ́ evangelist mi bá gbẹ́sìn ẹ fẹ́ rẹ́rìn dógò ní church. Speaking on the duration of the Sunday service, he advised the church leadership to work on it in order to avoid members derailing. pàtàkì jùlọ kí ló dé tẹ̀sí Celestial fi ń pẹ́. mo rántí nígbà tí bàbá wa bàdà wà láyé wọ́n ní àtọ́pẹ́ o àti everything Celestial ni wọ́n gbọ́dọ̀ wọ́n ju 2 o'clock lọ 6 7. táwọn oníwàásù bá bọ́ sórí àga wàásù orin kíkọ wọ́n ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa dẹ́sẹ̀ gbé dá mẹ́wàá wọn lọ. ẹlòmíì ti rẹ́dí dá mẹ́wàá rẹ̀ tó fẹ́ san. nígbà tẹ́ bá ṣe program tẹ́ ẹ̀dá ká ní ohun olè dúdú àsìkò tó máa gbà dá mẹ́wàá wọn lọ á tún tọ́ sínú pọ́s nígbà bá délé ibi ó kàn wọ́n pa ni. ká máa ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì ká sì jẹ́ ọkàn nínú Kristi.